Ọlọ́run ni pa mọ̀mọ́ láti sọ ní bí ayé. Ó ní ipá láti gbéni ga. Ó ní ipá láti ṣílẹ̀kùn oko. Ó ní ipá láti sọ oko di mímọ̀. Ọlọ́run ní ipá láti yí ayé rẹ padà láàrin ìṣẹ́jú ọ̀pọ̀. Ọlọ́run ní ipá láti ṣílẹ̀kùn tí ayé ti. Ọlọ́run ní ipá láti mú ìdílọ́wọ́ ayé kúrò. Ọlọ́run ní ipá láti sọ ní di ńlá, láti sọ ní di púpọ̀, láti sọ ní di gbígbòòrò. Ó nìkan ni Ọlọ́run. Lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn. O ìwọ ni kò gbẹ́kẹ̀lé, ìwọ ni kò sinmile, ìwọ ni kò nígbàgbọ́ nínú rẹ̀. Nítorí pé ó ní kọ́kọ́rọ́ láti fún ọ tó fi ṣí gbogbo ọ̀nàkùn àṣeyọrí lẹ̀kùn ogo. Ìwọ tó gbó mi mọ̀mọ́ bàbá tó bá wá rí àánú ṣe gbogbo lẹ̀kùn ogo tí ayé tì. Ọ̀run kó máa ṣí gbogbo lẹ̀kùn àṣerere. Ọ̀run kó ṣí sílẹ̀ fún gbogbo lẹ̀kùn àánú kó ṣí sílẹ̀ fún. Ọ̀run ìrànlọ́wọ́ kó ṣí. Ọ̀run ìgbésókè kó ṣí. Jésù Olúwa wa, àmì.